أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي خلق كل شيء فقدره تقديرا وجعل تعاقب السنين والأعوام عبرة لمن أراد أن يتذكر أو أراد شكورا. القائل في كتابه العزيز: هو الذي جعل الشمس ضياء والقمر نورا وقدره منازل لتعلموا عدد السنين والحساب ما خلق الله ذلك إلا بالحق يفصل الآيات لقوم يعلمون. نحمده سبحانه وتعالى ونشكره ونستعينه ونستهديه ونستغفره ونتوب إليه ونؤمن به ونتوكل عليه. إنه من يهدي الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له قضى بالحكمة وجعل لكل شيء أجلا محتوما. وأشهد أن محمدا عبده ورسوله أرسله بين يدي ساعة للعالمين هاديا ومبشرا ونذيرا، صلى الله عليه وعلى آله وصحبه ومن سار على دربه وسلم تسليما كثيرا. أما بعد، فيا عباد الله، أوصيكم ونفسي بتقوى الله سبحانه وتعالى، فإنها وصية إلهية لكل ما رغب فيما عند الله سبحانه وتعالى. القائل في كتابه العزيز: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم وما يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فيا عباد الله، هذا هو اللقاء ربي والأخير في العام الإسلامي الهجري المغدر والمنصرف. ومن المستحسن أن نقف وقفات بين عامين، عام يمضي وعام يهدر، وقفة التأمل والاعتبار والمحاسبة والتوبة والاستغفار والاستقامة والخوف من الله عز وجل والأمل والرجاء. فإن موضوع خطبتنا اليوم يتركز على وقفات بين عامين. أدعوكم الله وبا ọlọ́run bá òun náà ni à ń dá ọpẹ́ fún. ọlọ́run bá tí ó fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa, tó dáàbò rẹ̀ bò wá di àsìkò tí a wà yìí, òun náà ni à dá ọpẹ́ fún. wọ́n ń sọ àsìkò yìí jẹ́rìí pé kò sọ́lọ́run bá míì mà tá gbọ́dọ̀ máa jọ́sìn fún àfọlọ́run bá là. òun nìkan ni kò lórogún bẹ́ẹ̀ ni ọlọ́ba kan, kọ́lá kò ní olùrànlọ́wọ́. bákan náà mò ń jẹ́rìí pé ní aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹrú sí ọlọ́run bá ní í ṣe, òjíṣẹ́ ọlọ́run bá ní í ṣe, òjíṣẹ́ ọlọ́run náà débi tí ó ní àpẹẹrẹ kó tó wá jẹ́ ìpè ọlọ́run. ìyẹn rúsìn ọlọ́run ọba, mo ń fi àsìkò yìí ṣe ìkìlọ̀ fún yín àti fún ẹ̀mí ara mi pé kí á bẹ̀rù ọlọ́run ọba ní kọ̀kọ̀ ní gbangba. ìbẹ̀rù ọlọ́run ọba yìí náà ni àsọ́ọ́lẹ̀ ọlọ́run ọba tó ń sọ fún gbogbo ẹni tí ń bá ń ran kan àti pàdé rẹ̀ pẹ̀lú ìrọ̀rùn. ọlọ́run ọba ń sọ fún alọ́pọ̀lọpọ̀ yìí náà Al-Qur'an Karim nínú Suratu Ali Imran, Quran chapter 3 verse 102. ọlọ́ni yá ayyuhal ladhina amanu taqullah, wọ́n ní mo pẹ̀ ń tẹ́ gbọ́lọ́wọ́n bá gbọ́lọ́ dọ́dọ́, ẹ má bẹ̀rù ọlọ́wọ́n bá yìí haqqa tuqatihi, bó ṣe ká ẹ bẹ̀rù ẹ̀ gan. wala tamutunna illa wa antum muslimun, ẹ gbọ́dọ̀ kú àyàfi ká ẹ jẹ́ ní tó ti ju ọjọ́ sẹ́lẹ̀ fún ọlọ́wọ́n bá tá à ń wí yìí o. ọtún ni yá ayyuhan nasu ttaqu rabbakumul ladhi khalaqakum min nafsin wahida nínú Suratun Nisa, Quran chapter 4 verse 1. ó ní mo pè yàn ẹ̀dẹ́ ènìyàn lápapọ̀, ẹ bẹ̀rù ọlọ́run ọba o. alladhi khalaqakum, ẹni tó ṣe ẹ̀dá yín, min nafsin wahida, látara ẹ̀mí kan ṣoṣo, wa khalaqa minha zawjaha, wá dá ìyàwó rẹ̀ látara rẹ̀, wa batha minhuma rijalan kathira wan nisaa, ọwá mú jáde
láàrin wọn ọ̀fọ́nká àwọn ọkùnrin tó pọ̀ àwọn obìnrin tó pọ̀ wattaqullaha alladhi tasa'aluna bihi ọlọ́run bá tẹ́ ẹ máa fi ń bẹ̀rẹ̀ ayé yẹn ẹ bẹ̀rù ẹ̀ wal arhama ẹ̀rẹ̀ tún bẹ̀rù okùn ẹbí náà inna Allaha kana alaykum raqiba ọlọ́run bá mójútó yín o ẹ̀ lè ṣe nǹkan kan kọ́lọ́run bá máa mọ̀ nípa rẹ̀ bákan náà nínú suratul Ahzab Quran chapter 33 verse 70 to 71 ọlọ́run ya ayyuhal ladhina amanu mo kàn tẹ́ kọ́lọ́run bá gbọ́lọ́ dodo taqullaha wa qulu qawlan sadida ẹ bẹ̀rù ọlọ́run bá kẹ́dẹ̀ máa sọ̀rọ̀ rí tẹ́bá ti ṣe méjèèjì yìí yuslih lakum a'malakum ọlọ́run ó tún iṣẹ́ ọwọ́ yín ṣe wa yaghfir lakum dhunubakum wọ́n dẹ̀ fúri àwọn ẹ̀ṣẹ̀ yín jìn yín wa man yuti illaha wa rasulahu ẹnikẹ́ni tó bá gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu tó gbọ́rọ̀ sójì sí ọlọ́run lẹ́nu faqad faza fawzan azima ọ̀ntàn ó ti jèrè ìbẹ̀rù ọlọ́run ọ̀dọ̀wọ́ èmi àti ẹ̀yin láìsí tàbí ṣùgbọ́n khutuba ti tẹ̀ ní júmọ̀ tẹ̀ ní wọn náà ní júmọ̀ àgbẹ̀yìn ní ọdún ìjírí 1442 lágbára ọlọ́run ọba kọ́lọ́n kọ́mọ́kùnwá lókù tó máa fi díjọ́ mẹ́jọ júmọ̀ mẹ́jọ àti wọ ọdún ìjíra míì tó ń ṣe 1443 àbíọ́ni ọlọ́run ọba ọlọ́run jẹ́ àṣẹ ọ̀pọ̀lọpọ̀ ọdún lérí iṣẹ́ olóore ẹ̀yin rúṣin ọlọ́run kí ló wọn wá jẹ́ àkọlé kútùbà wa lẹ́nì wọn náà ní táwọn afá ń pè ní waqafatun bayna amayn wọn náà ní ká dúró ká ronú láàrin ọdún méjì ọdún kan eléyìí tí à ń tó ń parí lọ yìí àtọdún mi tí ó tún ń bọ̀ ọdún tá a fẹ́ parí yìí báwo la ṣe lò ó báwo la ṣe bá ìjọsìn wa yí àárín wa àti ọlọ́run ọba báwo ló ṣe rí àárín wa àti àwọn ẹ̀dá ọlọ́run ọba báwo méjèèjì ṣe rí eléyìí ìyẹn mùsùlùmí gbọ́dọ̀ rò kí a ṣèṣirò ara ẹni kí ó tó di ọjọ́ tí a fẹ́ ṣe ìṣirò ó ṣe pàtàkì púpọ̀ torí pé ní àwọn àfáà abẹ́rẹ́ àwọn sàbí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam bí Sayyidina Umar nínú tó máa ń tẹnu mọ́ ọ̀nà ni hasibu anfusakum qabla an tuhasabu a ní ẹ̀ṣẹ̀ṣirò ara yín o síwájú kí wọ́n tó ṣèṣirò yín o wasinu anfusakum qabla an tusanu ẹgbẹ́ra yín sí orí òṣùwọ̀n kẹ́ wọn ara yín kẹ́ wo kí ni ẹ wé kí ni ẹ wọ̀n kó tó di pé wọ́n á gbé yín sórí òṣùwọ̀n ó mọ̀ sí pàtàkì kí a mójútó ọ̀rọ̀ lóhun iyebíye yìí ìdí nìyẹn tí ó fi wá fà ká gbé eléyìí wò ní èní kọ́lọ́mbà kí ó ṣe ní rọrùn fún wa inú bí tí a kọ́kọ́ fẹ́ yẹ̀wò lágbègbè eléyìí láàrin ọdún méjì tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí nínú tá a kọ́kọ́ fẹ́ gbé ronú sí ni pé ní àfáàfá pé ní waqfatu ta'ammuli wa i'tibar ẹ̀rí ká dúró ká ronú ká dẹ̀ wòye sí bọ́jọ́ ṣe ń lọ tí ọjọ́ ń gorí ọjọ́ tí ọ̀sẹ̀ ń gorí ọ̀sẹ̀ tó oṣù ń gorí oṣù tọdún ń gorí ọdún kálukú wa náà máa kà mo di ọmọ ọdún báyìí mo di ọmọ ọdún báyìí mo di ọmọ ọdún báyìí bá a ṣe ń di ọmọ ọdún tá à ń dà yẹn ọjọ́ tá a fẹ́ lò láyé ọ̀sẹ̀ tá a fẹ́ lò láyé oṣù tá a fẹ́ lò láyé ọdún tá a fẹ́ lò láyé ó ń dínkù díẹ̀díẹ̀ náà nìyẹn o ó ń dínkù díẹ̀díẹ̀ náà nìyẹn o ẹja máa ronú lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó tún wá pè á sákìyèsí kan bí àlìkìyámà ń súnmọ́ ó dẹ̀ fún wa pé nínú àwọn àmì àlìkìyámà náà ni àtàkọ́rùbù zaman ikú àsìkò tá a máa lò láyé kò ní máa gùn mọ́ yóò máa súnmọ́ra wọn kódà àdìsí Ànábì wa Muhammad ó sọ nípa rẹ̀ máa sáré ka àdìsí yìí fún wa kí a ronú sí èmi àtẹ̀yìn káàrí pé bá àdìsí yẹn ń tọ́ àdìsí yẹn ń sọ orí bẹ́ẹ̀ lóòótọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní la taqumu sa'a hatta yataqarraba zamanu fatakunu sanatu kashahri washahru kaljum'a watakunu aljum'atu kalyawmi ويكون اليوم كالساعة وتكون ساعة كالدرمة بالنار صلى الله عليه وسلم ó ní àlìkíyámà ní dé àyàfi kásìkò súnmọ́ra wọn àsìkò tẹ́ máa ń lò láyé àsúnmọ́ra wọn ó lẹ́ máa lo ọdún kan láyé àdàbẹ́ ni pé oṣù kan lẹ́ lò ẹ máa lo oṣù kan láyé àdàgẹ́bẹ́ ni pé júmọ̀ kan lẹ́ lò ìyẹn ni pé bí ọ̀sẹ̀ kan lẹ́ lò ẹ máa lo ọ̀sẹ̀ kan láyé àdàbẹ̀ ní pé ọjọ́ kan ṣoṣo péré lẹ́ lò ẹ̀ẹ́dẹ̀ lo ọjọ́ kan láyé àdàbẹ̀ ní pé wákàtí kan lẹ́ lò bákan náà ẹ lo wákàtí kan àdàbẹ̀ ní pé ẹnìkan sáná sí nǹkan ọ̀dẹ̀jọ́ hàn ẹ̀rí ó wà ní tíra fáwọn Ahmad àti Tirmidhi àti Ibn Hibban ẹ̀rí eléyìí ẹ̀ka ronú sí i ọ̀rọ̀ tó ń ṣe ọlọ́run wá sọ yìí
ọ̀pọ̀lọpọ̀ aya al-Qur'ani Karim náà ló wá ń jẹ́rìí ọ̀rọ̀ yìí. Inú suratu Yunus Quran chapter 10 verse 45 ọlọ́ni wa yawma yahshuruhum ka'an lam yalbathu illa sa'atan min nahari yata'arrafuna baynahum. Ó ní ọjọ́ tá a gbé wọn dìde tá a kó wọn jọ ní gbangba àdájọ́ sọ́nbà wọn bí wọ́n kí bóun náà ṣe lo ayé wọn yóò wá dàbẹ́ ni pé ní wọn lójú bí wákàtí kan lọ ń bẹ̀ lọ́sàn-án kan lo wákàtí kan lọ́sàn-án wọ́n mú wa máa wọn ara wọn ń bẹ̀ kí sí lágbájá kọ́ yìí níta jọ lò gbà báyìí takànjọ lu ọ̀sán papọ̀. Ẹ̀rí nínú suratu Rum Quran chapter 30 verse 55 ọlọ́ni wa yawma taqumu sa'atu yuqsimu al-mujrimuna ma labisu ghayra sa'a. Ó ní ọjọ́ tí àlìkíyámà máa dé, ẹ̀rí àwọn ọ̀daràn àwọn criminals wọn a máa wá búra pé àwọn ọmọ lójú wákàtí kan lọ láyé, gbogbo táwọn lò láyé ojú wákàtí kan lọ. Nínú Suratul A'raf ọlọ́ni ka'annahum yawma yarawna ma yu'aduna lam yalbasu illa sa'atan min nahar. Ọlọ́ni ọjọ́ tí wọ́n ò rí ohun tá a ṣe ládéhùn fún wọn á wá dàbẹ́ ni pé níwọ̀n lójú wákàtí kan lọ́sàn-án lọ. Ẹ̀rí nǹkan báyìí sáré pé Allahu akbar kabira, ọlọ́run bá ọlá rẹ̀ pọ̀ púpọ̀ fa. A rí pé ilé ayé tá a rò pé nǹkan tó gùn ní nǹkan kékeré ni bí ó ṣe rí ń jọ́nà náà nù. Èyí tó tún wá yani lẹ́nu ni pé a tún wá rí àwọn kan tí wọ́n lọ ọdún gbọ́ọ̀rọ̀ láyé tó yẹ kí tiwọn ìwòye sí tí wọ́n tún yàtọ̀. Ẹ̀rí inú tírà àfáà Qurtubi náà àfáà aládìsí onítafsírì ńlá ni wọ́n sọ̀rọ̀ kan fún wa tí ó yani lẹ́nu nípa ànábì wa Nuh alayhi salatu wassalam tọ́pọ̀ tó fi jíṣẹ́ ọlọ́run ọba kò dín ní 950 years tó túnmọ̀ sí pé ní ànábì ọlọ́run ọba yìí tá ń pè ní Nuh ọlọ́run tó súnmọ́ ẹgbẹ̀rún ọdún láyé 1000 years lórí iyẹ̀pẹ̀ yìí. bí èèyàn bá lo 100 nísìn ayé ó sì ti máa sùn, òun wá lo bí 1000 years. ṣùgbọ́n wọ́n sọ wípé ní tọ́ba wá díjọ́ gbẹ̀ndẹ̀ àlìkìyámà ẹ̀rí Allahu akbar kabira. Wọ́n ní màláìka kú bí ànábì wa Nuhu, màláìka kú pọ̀tẹ̀ tó díjọ́ gbẹ̀ndẹ̀ àlìkìyámà. Màláìka kú bí ànábì wa Nuhu, ó ní kayfa wajadta dunya, báwo ló ṣe rí ilé ayé rẹ̀ Nuhu tó lu ẹgbẹ̀rún ọdún láyé, báwo ló ṣe rí? Qala Nuhu mithla darin la babani dakhaltu min hadha wa kharajtu min hadha. Wọ́n ní ilé ayé dàbí inú ilé kan tó lẹ́nu ọ̀nà méjì, mo gba bí wọlé mo dẹ̀ gba ibi jáde. Allahu akbar kabira. Bó ṣe pẹ́ tó láyé ká mọ̀ pé ilé ayé yìí kékeré ni ká wò bẹ́yẹn kọ́lọ́mọ̀ kó ṣàánú wa. Allahu akbar kabira. Allahu akbar kabira. Afani tamuru bina al-ayyamu tatra wa innama nusaqu ila al-ajali wal aynu tanzuru fala aidun dhaka ash-shababu alladhi mada wala sa'ilun hadha al-mashibu al-muqarraru. Afani tamuru bina al-ayyamu tatra wa innama. Ó ní ọjọ́ ilé ayé ó ń gbé wa lọ táwọn ọmọ. Nùzáàkù ìlàlẹ̀ àjàl, ó dẹ̀ ń wà wá lọ sí ibi àsìkò tá a fẹ́ lò láyé. Wal aynu tanzuru, ojú sì ń wò, bọ́jọ́ sì ń lọ, ilẹ̀ ń sùn, ilẹ̀ ń mọ́ báyìí láyé. Fala aidun dhaka shababu alladhi mada, ìgbà ìwé tá a ti lò kọjá ńgbà tá ń ta pọ́npọ́npọ́n, ó nígbà ìwé yẹn kò ní padà mọ́, ó ti lọ́nu. Kágbàlagbà tó máa mọ̀ rò pé kóhun tó ń di bọ́ọ̀sì padà, àbí àgbàlagbà arúgbó lóbìnrin náà mọ̀ pé kóhun tó ń dọ́lọ́mọge padà, kò ṣeé ṣe. Gbogbo àtọ́jú lọ́mọge tí ojú rẹ̀ ń fáyìn, tí gbogbo ara rẹ̀ fresh, kó tó máa mọ̀ rò ńgbà tó ti dàgbà tó ti di 70 tó ti ń wọ 80 lọ, kó tó máa rò kóhun tó fẹ́ di ayé múndíá padà, ó ní kò possible. Wala sa'ilun hadha al-mashibu al-muqarraru. Ẹ̀rí ewu tí ó ń pọ̀ sí tó ń pọ̀ sí yẹn kò ní dínkù mọ́, yóò máa pọ̀ sí. Sọkọ́lọ́ ń kọ́ ṣàánú wa. Ìdúró nínú yẹn pé ká mọ̀ pé ọjọ́ ń lọ, ìgbà ń lọ. Ọ̀gá náà wà fà
ó ní al-laylu wan-naharu ya'malani fika fa'mal fihima. Ó ní òru àti ọ̀sán wọ́n ń ṣiṣẹ́ lára rẹ̀, wọ́n ń lò ẹ̀. Ìwọ náà ṣiṣẹ́ lára àwọn méjèèjì, ìwọ náà lò àwọn náà. Torí tó bá lò wọn, ó lò ẹ̀ tó gbójọkújọkú, ilẹ̀ tó ń sú, ilẹ̀ tó mọ́ yẹn, ó ń lò ẹ̀ o. Ìrẹ́ náà ya lò wọn náà kó fi ṣiṣẹ́ rẹ̀, kó fi di nǹkan mú. Ìyẹn jẹ́ kan. Ẹlẹ́ẹ̀kejì, waqfatun muhasaba. Waqfatun muhasaba, ìdúró sí ìṣirò ara ẹni. Ọmọ pàtàkì púpọ̀. Ká sì ìṣirò ara ẹni ó pàtàkì púpọ̀, torí pé bá a ṣe ìṣirò ara wa, ohun tó ń ṣìṣirò wa ò dáwọ́ ṣẹ́. Káwá sì ìṣirò ara wa lénìí, á jẹ́ kí ìṣirò ṣíṣe yẹn kó sì kíni kó rọrùn tó bá di ní ọ̀la. Àwọn afáàjẹ́ ká mọ̀ pé ibi tá a wà yìí, ad-dunya baytu amalin wala hisab wa gadan hisabun bila amalin. Wọ́n ní èní ìta wà yìí, iṣẹ́ la máa ń ṣe ń bẹ̀, àyè sì ṣòro ń bẹ̀. Ṣùgbọ́n tí wọ́n bá sì ṣòro ara yóò rọrùn púpọ̀. Ṣùgbọ́n la ní al-qiyama, àyè ṣiṣẹ́ ń bẹ̀, ìṣòro ló wà ń bẹ̀. Dábàá wá ṣiṣẹ́ yìí dáadáa lẹ́ni tá a tẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ń sì ṣòro ara wa lẹ́ni, ìṣòro wa ni yóò jẹ́ rọrùn lọ́la. Suratul Kahf, Quran chapter 18 verse 49. Ọlọ́ni ya waylatana ma li hadhal kitab la yughadiru saghiratan wala kabiratan illa ahsaha wajadu ma amilu hadira wala yaslimu rabbuka ahada. La akbar kabira. Ọlọ́mọ sọ wá ní kèfèrí o. Wọ́n á sọ yìí pé ní ya waylatana, ègbé wa ọmọ ṣe wa lẹ́ni. Ma li hadhal kitab, tíra yìí tíra yìí màmá ni. Àmọ́ríro tíra yìí rè. La yughadiru saghiratan wala kabira, kò tí ẹ wá fi sílẹ̀ fún wa. Èyí tó tiẹ̀ kéré báyìí kò fi lẹ̀, èyí tó tóbi kò fi lẹ̀. Illa ahsaha, gbogbo ẹ̀ lórí kọ́ọ̀dù pátá, ó dọkumẹ́ntì gbogbo ẹ̀. Wajadu ma amilu hadira, gbogbo tí wọ́n ṣe pátápátá wọn á rí wájú wọn báyìí. Wala yaslimu rabbuka ahada, ọlọ́run bá ọ̀dẹ ní sábòsí fẹ́ni kankan, tí kálukú bá ṣe náà ní ọba. So àwọn afáàfin wa rí pé ìṣirò sí ara ẹni yìí wọ́n pín sí ọ̀nà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n pín kan ní al-muhasabatul yawmiyya, daily evaluation. Lójoojúmọ́ tó bá ti ń jí sáyé, tó bá ti fẹ́ sùn lálẹ́, ó wá yẹra rẹ̀ wò, bọ́ọ̀lù ṣe lu ọjọ́ yẹn. Ìrun wákàtí márààrún rẹ̀, ǹjẹ́ ó kí lásìkò rẹ̀, ǹjẹ́ ó kí pẹ̀lú jàmáà, ǹjẹ́ ó ṣe azkaru láàárọ̀, ǹjẹ́ ó ṣe nírọ̀lẹ́, ǹjẹ́ ó búyàn ǹjọ́ yẹn, ǹjẹ́ ó tọrẹ àánú ǹjọ́ yẹn. Gbogbo àwọn nǹkan, àwọn míì ń bẹ tó jẹ́ pé positive ni, agbọ̀n ìjókòó pọ̀. Náà ni ká kírun, ká gbààwẹ̀ ǹjọ́ yẹn, ká ṣe sàárà, ká ran èèyàn lọ́wọ́, ká bá èèyàn sọ̀rọ̀ Ọlọ́run ọba. Àwọn tó jẹ́ negative, so mú nǹkan ní nǹkan ǹjọ́ yẹn, so búyàn ǹjọ́ yẹn, so mọ́yàn lójú ǹjọ́ yẹn, so sọ̀rọ̀ ẹ̀yìn ǹjọ́ yẹn, ó wo bóòlù sí lọ́jọ́ yẹn. Tó bá rí pé kò rí bó ṣe yẹ kó rí, àtúnṣe tó bá lè ṣe kó tó sùn. Tó rọ̀ mọ̀ bóyá tó bá sùn yẹn ó máa jí sáyé àbọ̀ ní jí sáyé. Ìyẹn ló ń fa sọ̀látù táúbà, ká yan náfílà rákà méjì, ká tọrọ àforíjìn tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba ṣáájú ká tó sùn lálẹ́. Ẹ̀rí, ìyẹn náà ń pè ní al-muhasabatul yawmiyya, daily evaluation. Àtúnwálé ìtàn ń pè ní al-muhasabatul usbu'iyya, weekly evaluation. Ká máa yẹra wa wò ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Ìyẹn wọ́n ní Laylatul Jumu'ah náà máa ń ṣe yẹn, Jumu'ah kan sí kejì. Báwo ni mo ṣe lo àwọn ìjọsìn mi? Ìrun Jumu'ah náà ara bẹ́ẹ̀ ni. Ṣé mo débẹ̀ lásìkò? Ṣé mo tẹ́tí gbọ́ kútúbà? Ntí àfáà bá wa sọ, ìmáàmù tán bá wa sọ, ǹjẹ́ mo mú un lò? Báwo mo ṣe lo gbogbo ìgbésẹ̀ mi lọ́sẹ̀ yẹn? Lẹ́yìn yẹn, al-muhasabatu ash-shahriyya, ìyẹn náà ni monthly evaluation. Oṣù Zulhijjah ló ń parí lọ yìí. Gbogbo dáadáa olóore tí wọ́n lọ wà níbẹ̀ mẹ́wàá àkọ́kọ́ Zulhijjah, báwo mo ṣe bá a lò, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn a máa yẹra ẹni wò. Eléyìí ṣe pàtàkì púpọ̀ kí a máa ṣe ní ọ̀sọ̀ọ̀sẹ̀, ní oṣooṣù. Ẹ̀rí. Bákan náà, èyí tó wá jẹ́ fáínà, wọn náà lè ta wà lẹ́nu èyí. Wọn náà ni al-muhasabatu as-sanawiyya, annual evaluation. Ọdún 1442 yìí láti bẹ̀rẹ̀ rẹ̀ Muharram, ibẹ̀ náà làwọn ṣe olóore ti wà.
Muharram yẹ oṣù ọ̀wọ̀ ni báwo la ṣe bá lò tí dé gbogbo àwọn oṣù méjèèjìlá tó kejìlá rẹ̀ náà ló ń parí lọ yìí báwo la ṣe bá gbogbo ẹ lò inú ẹ̀ lágbá Ramadan kí Ramadan tó dé Sha'ban dé Rajabu dé gbogbo ẹ̀ dé báwo la ṣe ṣe ńgbà tó tún yẹn tún parí Shawwal Sulqada Sulhijja báwo la ṣe bá lò eléyìí ni al-muhasabatu as-sanawiyya tó yẹ ká gbìyànjú láti ṣe kíni láti bá a lò dáadáa kí a yẹra wa wò tábà wá yẹra wa wò bẹ́yẹn ìyẹn náà ní wàá mú pílánì pé báwo la ṣe fẹ́ lo èyí tí a fẹ́ mú yìí tó ń ṣe 1443 kọ́lọ̀mbà kó ṣe ní ọ̀rọ̀ fún wa á wà ní pílánì dáadáa lórí yẹn ẹ̀rí hasibu anfusakum qabla an tuhasabu ṣèṣirò ara yín ṣáájú kan tó ṣèṣirò yín Sayyidina Umar nìyẹn wasinu anfusakum qabla an tuhsanu ẹ̀ẹ́dẹ̀gbẹ̀rẹ̀ ń ṣoṣo rírí òṣùwọ̀n ṣáájú kí wọ́n tó gbé yín sí rí òṣùwọ̀n kẹwọn ara yín wò فإنه أهون عليكم في الحساب غدا yóò jẹ́ kí ìṣirò ṣe yóò ṣe kíni kọ́rọ̀rùn lọ́la أن تحاسبوا أنفسكم اليوم kẹsì sọ̀rọ̀ ara yín lónìí á jẹ́ kí ìṣirò tọ̀la kọ́rọ̀rùn ẹ̀rí wọn ni وتزينوا للعرض الأكبر ẹ̀ẹ́dẹ̀ sọ̀sọ́ ẹ̀dírẹ́sì ara yín ẹ̀ pìrìsẹ́ǹtì ara yín dáadáa kẹ́ lè dùn ún rí kó tó dìgbà tí ẹ wà dún wájú ọlọ́run bá yín يومئذ تعرضون لا تخفى منكم خافية ọjọ́ tí wọ́n kó yín síwájú ọlọ́run ọba ẹ̀rí ní ọ̀nà ọlọ́run kò sí nǹkan tó fẹ́ pamọ́ náà àlámọ̀rí yín o fún ọlọ́run ọba tí ó ṣẹ̀dá yín ó sì pàtàkì á mójútó eléyìí náà ni ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì tí a fẹ́ bára wa sọ ní ṣókí ẹlẹ́ẹ̀kẹta wá ní waqfatu lit-tawba wal-istighfar òun náà wá ní ká dúró láti ronúpìwàdà ká dẹ̀ tọrọ àforíjì tó pọ̀ eléyìí ṣe pàtàkì nínú ìgbésẹ̀ wa ní ọdún tuntun waqfatu lit-tawba wal-istighfar ìrònúpìwàdà àti tọrọ àforíjì ọ̀gọ̀rọ̀ èèyàn mọ ìyàtọ̀ tí ń bẹ láàrin méjèèjì at-tawba wal-istighfar ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń túbá astaghfirullah kọ́lá lómi tẹ̀síbà ẹgbẹ̀rún ló máa tòjọ́ olóyún máa fa istighfar ẹgbẹ̀rún lójoojúmọ́ ẹlòmí lè ṣe jù bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n irú ẹni yẹn kò yẹra rẹ̀ wò kó ronúpìwàdà pé kí ni mò ń ṣe tí ò dátọ́ yẹ kí n jáwọ́ ìyẹn máa ń jáwọ́ ni ìyẹn máa ń túbá ni ìyẹn máa ronú pìwàdà ní ádà ìpinnu pé èyí tí mò ń ṣe tí ò dáa yìí mi ò tún sẹ́rí síbẹ̀ mọ́ tí fi jáde láyé ìyẹn ni àwọn àfáìsì ni wọ́n kọ́ wa látàrí ẹ̀kọ́ tí wọ́n kọ́ lọ́tọ̀ ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ìpè àmọ́ kọ́kọ́ máa ń ronú pìwàdà á jáwọ́ kó nínú àwọn ẹsẹ̀ ibi tá à ń ṣe yẹn nígbà míì ń bẹ ó lè jẹ́ pé nǹkan tó yẹ ká máa ṣe láì ṣe ó yẹ ká máa kírun wa wákàtí márààrún déédéé pẹ̀lú jàmáà ó yẹ ká máa ka Al-Qur'ani wa dáadáa àti gbogbo àwọn iṣẹ́ olóore tó yẹ ká máa ṣe wọ́n ní mùsùlùmí ó kéré pápátá láàrin oṣù kan ó yẹ kó máa yọrí Al-Qur'ani ẹyọ kan ó kéré pápátá nù àrí àwọn mùsùlùmí tó máa ń parí Al-Qur'ani ẹyọ kan lọ́jọ́ mẹ́ta àrí inú mùsùlùmí àwọn ẹni rẹ̀ ṣáájú wọn a máa ṣe ní ọ̀sọ̀ọ̀sẹ̀ ẹ̀rí àwọn ìwọ́tọ̀ ẹlòmíì Qur'ani méjì lóṣù kan ẹni tó wá lè pápátá ó yẹ kó máa ka Qur'ani ẹyọ kan lóṣù kan àwa yìí bí ó bá rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwa pinnu pé mo fẹ́ gbìyànjú àti jẹ́ kí àwọn iṣẹ́ olóore mi yẹn kó lékún àwọn iṣẹ́ tí ọ̀dà yẹn kí n gbé jù sílẹ̀ ìyẹn náà ni ká yin Kùránì lódì inú tí ọ̀dà ni ká máa kírun wákàtí márùn inú tí ọ̀dà ni kí a máa hùwà tí ọ̀dà ká máa ṣe ṣìnà ká máa mutí ká máa rìnrìn kúrìn ká máa wò kúwò ká máa gbọ́ ìgbọ́kúgbọ́ ká máa gbọ́ orin kórin inú tí ọ̀dà ni tá a sọnù kó nu gbèsè ayé wa àwa tọrọ àforíjì tó pọ̀ lẹ́yìn ẹ̀ wá ní àwa pinnu pé mi ò tún sẹ́rí sí ìwà tí ò dáa mọ́ nínú ìgbésí ayé mi ìyẹn náà ń pè ní tauba àwa máa ṣiṣẹ́ olóore tó pọ̀ ọlọ́mọba sọ fún ọ̀rọ̀ àwọn kan ní Suratul Furqan nígbà tó ń sọ ìyà tí ó jẹ àwọn kan wà ní illa man taba wa amana wa amila amalan salihan ulaika yubaddilu Allahu sayyi'atihim hasanatin ọlọ́run ní àwọn tí wọn ò ní jẹ àwọn ìyà yẹn o náà lẹ́nu tó bá ronú pìwàdà tó lè gbọ́ lọ́wọ́ bá gbọ́ tó wọ́n ń ṣiṣẹ́ olóore ọlọ́run irú àwọn yẹn àwọn aburú tó ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ á pààrọ̀ wọn á wà kọ àwọn ṣẹ́ eré á fi dípò rẹ̀ so èmi àtẹ̀yìn ẹ jẹ́ ká gbìyànjú báwo ni ọ̀rọ̀ wa ṣe fẹ́ dà báyìí kọ́lọ́mà kò ṣe nírọ̀rùn fún wa. ẹ̀rí nọ́mbà 4 tó lè jẹ́ pọ̀ náà ni tí a máa fi bíi náà la máa dúró sílé ní ẹ̀rí
òun náà ni nasratu amalin wa tafahul. Nínú èdè Lárúbáwá ń pè kíní kan ní tafahul, wọ́n lè pè kan ní tashahum. Tafahul wọn làwọn ń pè ní optimism. Tashahum wọn náà ń pè ní pessimism. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Tafahul náà ni kí a máa think positive, kí a lágbè ẹ̀ lé pé ó máa dà, ó máa dà, ó máa dà. Wọ́n tún mọ̀ dáwọ́lé a yọrí sí rere ní sáà, máa láṣeyọrí nínú ẹ̀. Quran tí mo ṣe pé mo fẹ́ hà yìí máa ha lágbára Ọlọ́run ọba. Alẹ́ mi náà fẹ́ lọ yunifásitì, mo fẹ́ di graduate, mo fẹ́ di doctor, mo fẹ́ di professor. Lágbára Ọlọ́run ọba, ọwọ́ mi á tọ̀ ẹ̀ kí n tó kú. Kò dẹ̀ ní pẹ́, màá máa ṣiṣẹ́ tọ̀. Ká máa think positive. Kíni yẹn á wá ibẹ̀ níṣẹ́. Gbogbo ń tà àti lélẹ́lẹ́ àìsẹ̀ sọ̀tàn Ànábì wa Ibrahim alayhi salatu wa salam. Ìjẹ́nubú wa ipò tó ga wájú Ọlọ́run bá ní. Ṣùgbọ́n nínú orí ayé náà kò jákàmùná rẹ̀ nínú tó jẹ́ orí ayé náà ní ká bímọ. Bó ṣe wá darúgbó tó náà, Rabbi habli minas salihin, Rabbi habli minas salihin. Ìrẹ́ Ọlọ́run bá jogún fún mi o. Tàmí lórí orí ọmọ. Tó bá fẹ́ fún mi lọ́mọ náà, mú fún mi ní ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ minas salihin. Ní àwọn ẹni rẹ̀ náà ni ó fún mi. Allahu akbar kabira. Ọlọ́run bá dẹ̀ jẹ́ ìpè rẹ̀ ní ọmọ bíi 86 years. Ìgbà tọ́lọ́run tó ń dán wò tó tún pàṣẹ, tọ́lọ́run ní kọ́ pa Ismail tó tún pàṣẹ. Inú tọ́lọ́run tó fi dùnnú nígbà tó ti wọ 99, Ọlọ́run tó fún ọlọ́mọ mi. So àwa ní gbogbo nǹkan tí ọwọ́ wẹ̀ tí tẹ̀ ká mọ̀ pé àwọn ti jù. Àwa sọ ìrètí nù. Mùsùlùmí kì í sọ ìrètí nù. Mùsùlùmí máa ń ní renew hope rẹ̀ gbogbo gbà ní al-amal. Ẹ̀rí. Ìyẹn máa ń renew hope rẹ̀ ni. So káwá jókòó báyìí. Ìpè kí ni àwọn nǹkan tí mo tiẹ̀ lé tọ́wọ́ mi ọba ní 1442. Kí n wá nígbàgbọ́ pé insha Allah subhanahu wa ta'ala bi qudratihi wa bi iznihi. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run ọba 1443 yìí ọwọ́ mi á tó. Ọwọ́ mi á tó. Mo fẹ́ lé pé kí mi náà wà náà tó mọ̀ ká Al-Qur'ani ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Mo dúdúdú ní 1442. Mi ò rí achieve. Insha Allah ta'ala wa bi qudratihi wa bi iznihi ní 1443 yìí láti jùmọ̀ àtẹ̀ní yìí lágbára Ọlọ́run ọba. Èmi náà bẹ̀rẹ̀ Qur'ani ọlọ́sọ̀ọ̀sẹ̀ insha Allah. Màá já ẹ̀mí mi lógún agbára mi aka. Tahajjud mi ń já mọ́ mi lọ́wọ́ ní 1442 kò regular. Ní 1443 yìí insha Allah ta'ala tahajjud mi máa mójútó. Èmi náà wà náà tó lè kálárúwá kó yé mi ní 1442. Gbogbo opportunity tí n bá ní láti kọ́ èdè Lárúbáwá, láti kọ́ ẹ̀kọ́ Islam ní 1443. Màá gbìyànjú kọ́wọ́ mi ó ṣe kíni, kọ́wọ́ mi ó tẹ̀. Màá gbìyànjú kọ́wọ́ mi ó tẹ̀. So eléyìí ó ṣe pàtàkì kí a mójútó dáadáa kọ́lọ́mọ kó ṣe ní rọrùn. Ìyẹn náà ń pè ní nasratu amalin wa tafahul. Ìyẹn náà ní pé ní ká ronú, ká dẹ̀ ní àgbéèlé, ká ní àgbéèlé ìpè kíní yẹn ṣe kíni á possible kọ́lọ́mọ kó ṣe ní rọrùn fún wa. Mùsùlùmí òdodo ìmọ̀ nírètí ni, kì í sọ ìrètí nù. Ìmọ̀ nírètí ni ar-raja'u min aqidatina. Ká ní èrò pé ohun tí mo dáwọ́lé yìí yóò yọrí sí rere nínú àkídà wa mùsùlùmí. Kọ́lọ́n kó sílẹ̀ ní rọrùn. Aqulu qawli hadha astaghfirullaha al-azim li wa lakum fastaghfiruhu ilayhi innahu huwal ghafurur rahim. Ìyẹn dẹ̀ máa ní àbárí sí Ọlọ́run bá tí ó ṣẹ̀dá rẹ̀ ní ẹ̀rí. Kọ́lọ́n bá kó sànù wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh.